A kú dédé wòyí o, àsìkò bí ojú ọjọ́ ṣe rí. Ojú tẹ́ fi ń wò wá, ojú náà ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá náà, etí náà ò ní di. Mo wá sí agbègbè ilé ní láti wá fi nǹkan kan hàn àwọn èèyàn mi kan, pàápàá jùlọ àwọn abiyamọ tó ń tọ́jú ọmọ lọ́wọ́. Kí ni nǹkan tí nǹkan yìí ṣiṣẹ́ fún? Ó ṣiṣẹ́ fún ìgbóná. Tí ìgbóná bá ń ṣe ọmọ tàbí ìgbóná ń ṣe àgbàlagbà, kò sẹ́ni tí ìgbóná ò lè ṣe. Ọlọ́run má fi ìgbóná kan èmi àti yín. Ṣé rí ìgbóná tí ó bá ṣe èèyàn, ó máa ń disfigure èèyàn ni. Kódà ó máa ń mú ọmọ mi ya odi. Ó máa ń jẹ́ kí àwọn ọmọ mi kó lọ. Kódà ọmọ mi a máa gbó bí ajá. Ìgbóná ni. Ṣé rí kíní yìí, ó sábà máa ń ṣẹlẹ̀ ní ìgbà ẹ̀rùn. Ó sábà máa ń ṣẹlẹ̀ nígbà yẹn dáadáa. Ìgbà tó òòrùn bá mú gan, ni nǹkan yìí sábà máa ń ṣẹlẹ̀. Ṣé wá rí tí a bá ti ní ẹ̀wọ̀n nǹkan yìí nílé, tí a bá ti ṣe àkíyèsí pé irú nǹkan báyìí ń ṣẹlẹ̀ sí ọmọ, tí a bá ti fún un, tá dẹ̀ fi ọṣẹ wẹ̀, ó jẹ́ nǹkan tí ó lójo, ó lẹ gan, tó jẹ́ pé tí ẹ bá ti fi òògùn kan kojú ẹ̀, ó máa tètè sálọ pátápátá ni. Ẹ wá rí igi yìí náà bákan náà, wọ́n tún máa fi ń ṣe àkọ̀yà. Torí tí a bá wo ara igi yìí, ó máa ní, wọ́n ní ọjọ́ tí ogirisako bá yọ, ọjọ́ náà ni ṣọ̀pọ̀nná bò. Ṣọ̀pọ̀nná tó ń mì ní pé tí a bá wo igi yìí, ọjọ́ tí ó bá kọ́ jáde láti inú ilẹ̀, ẹ̀gún kéékèèké á wà lára ẹ̀. Ẹ̀gún náà ni wọ́n fi ń pè ní, wọ́n fi sọ pé ọjọ́ tí ṣọ̀pọ̀nná bá tó bá yọ, ọjọ́ náà ni ṣọ̀pọ̀nná bò. Ọjọ́ tí ogirisako bá yọ, ọjọ́ náà ni ṣọ̀pọ̀nná bò. Igi yìí là ń pè ní igi ogirisako. Ọ̀nà pọ̀ tó máa ń lò, wọ́n máa fi ń ṣe àkọ̀yà. Àkọ̀yà tó máa fi ń ṣe ni pé tí wọ́n bá ti parí ètò iṣẹ́ yìí, ẹni tó bá ṣe iṣẹ́ yìí sí ara, tí wọ́n bá lè nà mọ́ lára, bí ara igi yẹn ṣe rí bẹ́ẹ̀ ni ara ẹni náà rí. Ìgbóná bò ẹni náà tí ó dẹ̀ lẹ́rọ̀. Ẹni tí wọ́n lù yẹn, ó ní ẹni tí ó lọ ṣe ẹ̀rọ ẹ̀ fún wọn. Ní apá kejì náà, a máa ń lò fún nǹkan ìgbóná gẹ́gẹ́ bí mo ṣe sọ. A máa ń lò fún nǹkan ìgbóná. Ó máa ń ta iṣu ẹ̀ máa ń tóbi gan. Ó dẹ̀ pé kí nǹkan tó yẹ pé tí a bá fi kanú báyìí, ó máa ń dùn yùmùyùmù ni. Bí ṣúgà bẹ́ẹ̀ ló ṣe máa ń dùn. Ṣé wá rí tí ìgbóná bá ṣe ọmọ, tí a bá ti mú igi yìí, tí a bá ti wú egbò díẹ̀, a gé, a bẹ̀ bí ẹni bí iṣu, a wá gé kékèké, a sá tí ó gbẹ. Tó bá ti gbẹ, ṣé rí nígbà tí a bá kọ́ gé ní tútù yẹn, a kọ́ mú tútù ẹ̀ díẹ̀, a fi sínú ragolis, ike ragolis, a wá bu omi sí. Tí a bá bu omi sí láti bí àárọ̀, tó bá máa fi di bí ọwọ́ ọ̀sán ṣálẹ́, a lè máa fún ẹni tí a bá fẹ́ fún un bẹ́ẹ̀. Èyí tí a wá gé kékèké tí a sá tó gbẹ yẹn, tó bá ti gbẹ, a lè gún tútù náà bẹ́ẹ̀ kó má mọ̀ yún èèyàn ní ara. La fi máa ń sá kékèké. Tó bá ti wá gbẹ, a lọ sí powder, a fi po ọṣẹ kí wọ́n máa fi wẹ ọmọ tí ó bá ní ìgbóná náà. So màá fi igi náà bó ṣe máa rí, màá fi hàn wá. Iṣu ẹ̀ máa ń tóbi gan. Tí ẹ bá dé ọ̀dọ̀ àwọn eléwé ọmọ, ẹ bá sọ pé ẹ fẹ́ ra ogirisako, so wọ́n á tà fún yín. So ibi tí igi ẹ̀ wà náà ni mo fẹ́ mú wa lọ yìí. Eléyìí ga dáadáa. So igi ẹ̀ náà lélẹ́yìí. Bí ẹ ṣe ń wò yìí, igi ẹ̀ rí. Igi ẹ̀ lélẹ́yìí. So gbogbo ara ẹ̀ báyìí, ó máa ń ní ẹ̀gún ní ara ni. Ó máa ń ní ẹ̀gún ní ara. Igi ni a máa gé, tá gé, a wá wa iṣu díẹ̀. Iṣu díẹ̀ yẹn, òun la máa lò gẹ́gẹ́ bí mo ṣe sọ ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi. So kò jù báyìí lọ ní èní. A ní fi eléyìí ṣe àwòmọ́. Ojú tẹ́ fi ń wò wá, ojú náà ò ní fọ́. Etí tẹ́ sì fi ń gbọ́ wá náà, etí náà ò ní di. So ọ̀rọ̀ mi kò jù báyìí lọ lórí ìwòsàn ìgbóná ní òní yìí. Ní ìgbà míì, a tún máa mú àwọn nǹkan míì tó tún yàtọ̀ sí eléyìí wá. Ọlọ́run ọba kò ní dá gbogbo wa láàmú. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.